Ọlọ́run májẹ̀mú a gbé ọ̀gá ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ọba tó lọ kọrin kése, àrí ìró àlá, ọlọ́run láéláé, ọba tó pọ̀ ní iye ìràwọ̀, àtórí aláìsùn ṣe, ipá tó lá tó borí gbogbo ipá, agbára tó borí gbogbo agbára, ọlọ́run ìṣẹ̀dá, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, olùrànlọ́wọ́, olùtìnílẹ́yìn, aláàbò nílẹ̀ Góṣẹ́nì, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú. Ògo ni forúkọ rẹ nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Ayérayé gba ọpẹ́ wa. Ọlọ́run òní ní ọjọ́ kejì nínú àdúrà ọdún tí à ń gbà. Orúkọ Jésù Ọlọ́run máa bá wa lọ. Ayérayé àdúrà má jẹ́ ó ṣe tiwa tẹ̀. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ìṣẹ̀dá àwọn dáríjì wa. Lórúkọ Jésù Ọlọ́run kò ṣàánú fún wa. Àdúrà wa jẹ́ ó gbà. Jésù Olúwa wa. Ẹ̀yin ènìyàn mi ò ní lọ́jọ́ kejì. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa ran ayé mi lọ́wọ́. Orúkọ Jésù ran ìṣẹ̀dá mi lọ́wọ́. Bí mo ti bọ́ sí ọjọ́ kejì nínú àdúrà ọdún yìí, orúkọ Jésù ayérayé tì mí lẹ́yìn. Óyá sọ́ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ìṣẹ̀dá òní lọ́jọ́ kejì nínú àdúrà ọdún yìí. Olúwa ṣàánú fún mi. Olúwa tì mí lẹ́yìn. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ayérayé ran ayé mi lọ́wọ́ lórúkọ Jésù. Ìṣẹ̀dá ọ̀run ran ilé mi lọ́wọ́. Ràn mí lọ́wọ́ tọmọtọmọ lórúkọ Jésù. Orúkọ Jésù kò ṣàánú fún mi. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa fi mí sí ìpamọ́ nínú ọdún yìí. Ọlọ́run fi èmi àti ilé mi sí ìpamọ́. Olúwa dáàbò rẹ bò wá lórúkọ Jésù. Kókó àdúrà wa ò ní gangan nìyẹn. Olúwa fi mí sí ìpamọ́. Orúkọ Jésù fi èmi àti ilé mi sí ìpamọ́. Bíbélì sọ wípé ó ní Ọlọ́run fúnra rẹ̀ nínú ìwé Àìsáyà 49:13. Bíbélì sọ pé Ọlọ́run yóò fi wá sí ìpamọ́. Ọlọ́run yóò ṣàánú fún wa. Orúkọ Jésù ó ní yóò pa wá mọ́ kúrò lọ́wọ́ gbogbo ìpọ́njú àti ogun. Orúkọ Jésù Olúwa fi mí sí ìpamọ́ lọ́wọ́ rúkèrúdò tó máa ń ṣẹlẹ̀ lásìkò ọdún. Orúkọ Jésù pa mí mọ́ àtèmi àti ilé mi. Olúwa pa wá mọ́. Olúwa fi wá sí ìpamọ́. Óyá sọ́ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú àtèmi àti ilé mi. Olúwa fi wá sí ìpamọ́. Àjíǹde àti ìyè fi wá sí ìpamọ́. Ọlọ́run májẹ̀mú fi wá sí ìpamọ́. Orúkọ Jésù fi wá sí ìpamọ́. Àtèmi àti ilé mi. Olúwa dáàbò rẹ bò wá. Olúwa fi wá sí ìpamọ́. Orúkọ Jésù fi wá sí ìpamọ́. Àjíǹde àti ìyè fi wá sí ìpamọ́. Ọwọ́ ayé má jẹ́ ó ká wa. Ọwọ́ ikú má jẹ́ ó ká wa. Ọwọ́ àìsàn má jẹ́ ó ká wa. Lórúkọ Jésù. You will tell it to God, the Lord, keep me and hide me, O God, in the name of Jesus Christ. Under your canopy, hide me, hide my family, in the name of Jesus Christ. Daddy, guide me, guide my family, guide my home throughout this season, in the name of Jesus Christ. Olúwa pa èmi àti ilé mi mọ́. Daddy, keep me and my household and my family, in the name of Jesus Christ. Guide us, O God, keep us, O God, in the name of Jesus. In Jesus' mighty name we pray. Wàá wá sọ fún Ọlọ́run lórúkọ Jésù nínú ọdún yìí àtèmi àtẹbí mi má jẹ́ afarapa. Lábẹ́ bó ti kórí, Olúwa má jẹ́ afarapa. Àtèmi àti ilé mi, Olúwa má jẹ́ afarapa. Orúkọ Jésù má jẹ́ afarapa. Orúkọ Jésù má jẹ́ afarapa. Óyá. Orúkọ Jésù àtèmi àti ilé mi nínú ọdún yìí, Ọlọ́run má jẹ́ afarapa. Lórúkọ Jésù má jẹ́ afarapa. Lórúkọ Jésù ní ìbẹ̀rẹ̀ bá ti bẹ̀rẹ̀ àti títí dé òpin ọdún yìí. Orúkọ Jésù àtèmi àti ilé mi má jẹ́ afarapa. Lórúkọ Jésù má jẹ́ afarapa. Má jẹ́ afara gba idà ayé. Má jẹ́ afara gba idà ìbọn. Má jẹ́ afara gba ìpè ayé. Lórúkọ Jésù orí wa má jẹ́ ó gbàbọ̀dẹ̀. We tell it to God, Daddy, in the name of Jesus, throughout this season, throughout this December, Lord, in the name of Jesus Christ, I will not be victim. My family will not be victim of any evil. In the name of Jesus Christ, the Lord will guide and protect my home, my children, my family, my husband, my wife. In Jesus' name, the Lord will guide us. He will protect us. In the name of Jesus Christ, the mercy of the Lord shall abide with us. In the name of Jesus, we will not be victim of any evil, any calamity. In the name of Jesus Christ, a ò ní farapa. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Ojú wa ò ní rí ìpọ́njú, a ò ní rí ìkorò. Jésù Olúwa wa, àmín. Ọlọ́run májẹ̀mú a gbé ọ̀gá fún ọjọ́ kejì nínú àdúrà yìí.
kókó àdúrà wa òní ni wípé kí ìwọ ọ̀run kó fi wá sí ìpamọ́ gẹ́gẹ́ bí ìwé Àìsáyà 49:13 ṣe sọ. Ó ní ìwọ Ọlọ́run yóò fi wá sí ìpamọ́. Orúkọ Jésù mo gbàdúrà Ọlọ́run pa wá mọ́ lórúkọ Jésù títí àkókò yìí. Daddy, we pray that you will hide us under your canopy in the name of Jesus Christ. No evil will come across us. No evil will touch us in the name of Jesus. Ọlọ́run lórúkọ Jésù, èṣù ní lè fọwọ́ kàn wá, ààbò rẹ yóò dájú lórí wa, ojú rere rẹ yóò máa bá wa lọ lórúkọ Jésù. A ó ṣẹ́gun oṣù yìí, a ó ṣẹ́gun ọdún yìí lórúkọ Jésù. Ọdún yìí ò ní gbé wa mì, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀yìn wa, yóò dára fún wa. We are going to conquer this year in the name of Jesus Christ, and it shall be well with us. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa o. Ẹ jẹ́ àrípa gbàdúrà ìka fi ránṣẹ́ sẹ́lòmíì. I'm still your darling Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.